Mrs. Tinuoye. Yini, oya. Ẹjọ́, wọ́n wá aṣọ lọ wa, èyí náà wà ó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ní. Táwọn olówó dẹ̀ pọ̀ lọ́wọ́ àdúgbò wa, ọ̀nà dẹ̀ rí àwọn àwa báyìí. Ẹ̀ẹ́dínkù crisis láàbọ̀ yìí, dọ́ọ̀sì máa kún orí wa, ká máa fi dọ́jọ́ ni. Kí ló dé? Ìjọba assist wa ìjọ ràn wá lọ́wọ́ pẹ̀lú ẹ̀. Ọ̀nà yìí sì yìí láti ọjọ́ yẹn gbọ̀n. Désàlẹ̀ kò tẹ́ níbi ẹ̀ tó dá bẹ̀. Ṣẹ́ẹ̀kì lọ sáko bọ̀, ṣẹ́ẹ̀kì jáde ìgboro níbí náà. Ẹ rí àwọn supermarket tó wà níbí, kìsì wà níbí báyìí. Kò tẹ́ níbi ẹ̀ ọ̀nà òdà kò sí nǹkan kan. Máka wà. Gbogbo àwọn tó kọ́lé síbí, bó sì wọ́n ti kúrò ládùúgbò, wọ́n lọ́wọ́ tilé síta ni. Àwọn bíbí rẹ̀ tó nílé ní ládùúgbò wa tó kọ́lé, wọ́n ti kó lọ sí àná location bí wọ́n fi lé sílẹ̀, wọ́n fi àwọn ilé wọn sílẹ̀, wọ́n relocate because of the bad road. Láti junction baraki yẹn títí dé gbogbo there was no any space ẹ pé ó dà fún wọn sẹ̀ pé pé lè rìn. Àwọn iṣẹ́ àwọn business wọn ládùúgbò kan wọn síbẹ̀ kí wọ́n ti kúrò ládùúgbò. So we are pleading on the government. The government should think and see something we can do about our road. Because people are already parking from the location. Ètò kọ́lé ó lọ sí Mobi ó filé sílẹ̀. Ìṣàlẹ̀ fi jẹ wá o, ẹ wá sọ̀nà yìí o, owó wà lẹ́ o. Ẹjọ́ sáà àwọn gbogbo kan tí ìjọba bá lè ṣe lè fi àṣìṣe àlọ́nà ìkan wà sí ìtura fún ẹ̀kọ́ ọ̀nà ẹ̀ ti bad gan. Àtàrà àti ìjọba tí wọ́n bá ṣe ọ̀nà yìí torí Ọlọ́run ó fi ìyà jẹ wá gan-an ó fi àyà yìí ti pọ̀jù o àlè kó lè ká débi tẹ́ lásìkò ìyà yìí ti pọ̀jù ẹjọ́ torí Ọlọ́run wọ́n bá ṣe. Ọ̀nà ní kí wọ́n ṣe ọ̀nà wo dá o ọ̀nà wo dá. Ṣàánú wa o, aṣíwájú ṣàánú wa ọ̀rẹ́ yóò dá o, àníṣòro ọkọ̀ àti wálé àti Don't Ajimabi rẹ̀ they repair it twice. Ṣèyí Mákindé didn't do anything. Ẹ bá a ṣe náà. Ẹ bá a sọ̀rọ̀ yí ẹjọ́, ẹ bá a sọ̀rọ̀ yí ẹjọ́. Ẹ ṣàánú wa, a máa ń di vote fún yín náà. À ń vote fún yín náà. Gbogbo ìnáwó wá báyìí. Ẹ bá a ṣe. Ẹ bá a ṣe ó pa àgbọ̀bá ń pa mọ́tò wa jẹ́. Ẹ bá bẹ gómìnà Ṣèyí Mákindé kó jọ kó ṣàánú wa lọ́nà yìí. Ẹjọ́ lọ́la fi bẹ̀yìn gómìnà Ṣèyí Mákindé ẹ ràn wá lọ́wọ́ lọ́nà yìí. Kẹ́ ẹ tó parí ẹ bá wa ṣe. Ọ̀nà yìí ó ti bà gbogbo nǹkan jẹ́, ó ti bà gbogbo mọ́tò wa jẹ́. Ìyá ti pọ̀jù para ní ro wá, ọ̀nà yóò dá gbogbo ojú. wa náà wò lórí gbogbo mọ́tò wa ló ń bà gbogbo ìgbà ló ń ba mọ́tò wa jẹ́. Gbogbo ọjọ́ ló ń ba mọ́tò jẹ́. Ẹ rí odò bó ṣe lọ. Wọ́n dàbí pé ìjọba yóò fẹ́ ṣe ni. A sì ń bẹ̀ wọ́n kẹ́jọ kan ṣe. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ̀yin ìjọba àjọ abẹ̀yìn àrọ̀ yín o ojú ọ̀nà yóò ti di páńpẹ́ epo o ẹ jọ̀ọ́ ẹ wá ràn wá lọ́wọ́ ojú ọ̀nà yóò ti di pẹ́pẹ́pẹ́. Ọlọ́lá jùlọ ẹni tó lọ́lá tọ́ sí ẹni tí yìí tọ́ sí. Ẹ jọ̀ọ́ ojú ọ̀nà wa yìí kò dáa rárá, ó ń ba mọ́tò jẹ́, ó ń ba márúwá jẹ́. Àwa márúwá tá à ń ṣiṣẹ́ bí ojoojúmọ́ la máa lọ tún ṣe. Irú àná ń sìn yìí 15,000 naira mú náà sí márúwá. Ẹ dákun torí Ọlọ́run ẹ bá ní tún ṣe o, Ọlọ́run ní bá ṣe rẹ jẹ́ o, ó tún lè ṣe ní ẹ̀mí ìrí ogún o ọlọ́lá jùlọ. Yeah, now. Yeah, for the past few road on this road, we give thanks to the glory of God. For the past few road on this road has not been okay for several years. We've been trying our possible best down to the Diomo. We've been trying our possible best to fix it, but we cannot fix it without the government supporting us. We just stand on the government to give us support on this road because people bringing out fruit from villages, there's not a good road. Igbolo yẹn ọ̀nà yẹn ò wá òkè rárá. Àwọn ṣọ́ọ̀gàn ti shut down due to pé ọ̀nà yẹn tí ò dáa. Mọ́tò gan sẹ̀fẹ̀ lómi tó lo mọ́tò gan lè lo mọ́tò mọ́. Ẹ wọ àwọn ṣọ́ọ̀bù everywhere ẹ wọ́n ti tilẹ̀kùn.
everywhere shut down kò sí kankan ọ̀nà yẹn worst gan tàbí jẹ́ igbó olóyin kò sọ náà ọ̀nà yẹn ò dáa ẹni tó lo mọ́tò gidi gan sẹ̀ mọ́tò ẹ̀ máa yọ